Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Ní orúkọ Jésù. Àmín. A dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí Ọlọ́run ìgbàlà wa. Gba ọpẹ́ wa. Àmín. Fún àǹfààní mìíràn tí a ní láti tún gbọ́ ọ̀rọ̀ rẹ, Olúwa gba ọpẹ́ wa. Àmín. À ń lọ sínú ọ̀rọ̀ náà, Ọlọ́run wa bá wa sọ̀rọ̀. Àmín. Ọ̀rọ̀ rẹ jó gba ọkàn wa là. Àmín. Ọ̀rọ̀ rẹ jó mú wa yè. Àmín. Nígbà tí a ó parí eré ìje wa nínú ayé yìí, jẹ́ á padà sí ọ̀dọ̀ rẹ. Àmín. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Hallelujah. Hallelujah. À ń kí gbogbo àwa ọmọ Ọlọ́run wípé a tún kú Sunday tòní yìí. We are greeting all the children of God that happy Sunday. Bẹ́ẹ̀ náà ni à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fi àyè gbà wá láti rí ọjọ́ òní. Also, we are thanking God that has given us the opportunity to witness a day like this. Àdúrà mi ni wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ bí eléyìí ni a ó ṣe nínú Jésù. My prayer is that we are going to celebrate more in Jesus' name. À ń lọ láti kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. We want to examine the Word of God. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa Let us open our Bible sí ìwé Éfésù to the book of Ephesians, orí karùn-ún. chapter 5. Mo ń ka ẹsẹ̀ ìkẹtàdínlógún kẹtàdínlọ́gbọ̀n. I'm reading verse 27. Kí ohun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo ní àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú kan báwọn nì ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. That he might present it to himself a glorious church, not having spot or wrinkle or any such thing, but that it should be holy and without blemish. A fẹ́ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run lórí àkòrí tí a pè ní ìjọ tó lógo. We want to examine the word of God on this theme called glorious church. Ìjọ tó lógo. A glorious church. Níbi tí a ti ka ọ̀rọ̀ Ọlọ́run yìí. Where we have read the word of Ó God. sọ̀rọ̀ nípa Jésù gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìjọ rẹ̀. That place was talking about Jesus as the one who owns his church. Nígbà tí a bá tún tẹ̀síwájú, a ó tún máa mẹ́nuba díẹ̀ nínú àwọn kan wọ̀nyí. By the time we move forward, we will be mentioning some of these things. Kí ni à ń pè ní ìjọ gan tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ What yìí? do we even call church that we are talking about? Ìjọ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ni àkójọpọ̀ àwọn ẹni ìràpadà nínú ayé tí a wà The yìí. church we are talking about is talking about the gathering of the redeemed people in Àwọn this ẹni world. tí a ti ràpadà tí a ti pè jáde kúrò nínú ayé. The people that has been redeemed, that has been taken out of the world. Àwọn ẹni tí a ti gbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. The people that have been redeemed from their sins. Àwọn tí a ti mú kúrò nínú agbára òkùnkùn ayé yìí. People that have been removed from this powerful darkness of this world. Gẹ́gẹ́ bí èdè Gíríkì tí a lò gẹ́gẹ́ bí ecclesia bí ó ṣe túmọ̀ rẹ̀. According to the Greek word of ecclesia that has been translated, Gbólóhùn yìí túmọ̀ ìjọ gẹ́gẹ́ bí àwọn ẹni tí a ti gbàlà tí a ti mú kúrò nínú ayé búburú yìí, ayé tó kún fún ẹ̀ṣẹ̀ yìí. This area is telling us about the people that have been redeemed or that have been taken out of the world that is full of sin. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìjọ, When we are talking about church, a ò sọ̀rọ̀ nípa àwùjọ we are not talking about the gathering, bí kò ṣe àwọn kírísítíẹ́nì, but we are talking about Christians. àwọn tí wọ́n ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn, Those people that have accepted Jesus Christ as their Savior. àwọn tí wọ́n ti and fi ayé wọn fún Olùgbàlà náà ẹni tó kú lórí àgbélébùú. those that have given their life to that Savior that was killed on cross. Púpọ̀ ló máa ń rí ìjọ gẹ́gẹ́ bí ògiri lónìí. Some people will see church just as a building today. Púpọ̀ ló máa ń rí ìjọ gẹ́gẹ́ bí àwùjọ àwọn ènìyàn. Some people will see church as a gathering of men. Ṣùgbọ́n ìjọ tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ But yìí the church we are talking about kì here, í ṣe àwùjọ it is not just a àwọn gathering ẹni tí a ti rà padà. of people that have been redeemed. Àwọn ẹni tí a ti sọ di ọmọ Ọlọ́run. Talking of people that have been converted to that of God. Ìjọ tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀, And the church we are talking about, Jésù fúnra rẹ̀ ló kọ́ ọ. it is Jesus that has laid the foundation of this church. Nínú àkọsílẹ̀ ìwé Mátíù, According to St. Matthew, orí kẹrìndínlógún, of chapter 16, tí a bá wo ẹsẹ̀ kẹtàdínlógún sí ìkejìdínlógún. when we look at verse 17 to 18, Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbí yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ nígbà tí Jésù ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yìí pé kí ni àwọn ènìyàn tilẹ̀ mọ òun sí. there was an occurrence there where Jesus Christ was asking his disciples how they know him to be. Nínú ìbéèrè yìí ni Pétérù ti dìde dúró láti dáhùn pé Jésù ìwọ ni Mèsáyà náà, ọmọ Ọlọ́run ọ̀gá And ògo. it was from this question that Peter was able to reply Jesus that you are the Messiah, the Son of the Most High God. Jésù sì wá fọhùn jáde ní ìgbà náà. And Jesus now replied in that, Ó sì sọ fún Pétérù wípé and told Peter that, ìwọ Jónà
ọmọ Símónì ọmọ Jónà. You, Simon, the son of Jonah, Pétérù ni orúkọ rẹ. Peter is your name. Lórí rẹ ni wọ́n sì kọ́ ìjọ mi. And upon you I will build my Ìyẹn lórí ìjẹ́wọ́ ńlá tí Pétérù mú jáde And yìí. that is concerning the confession that Peter has made. Lórí rẹ ni a sì kọ́ ìjọ láti ìgbà náà wá. And upon him the church of God was built. So Jésù fúnra rẹ̀ ni ó kọ́ ìjọ And rẹ̀. Jesus Christ is the builder of his church. Ìjọ tí Jésù sì kọ́ yìí. And the church that Jesus built, Ìjọ yìí bẹ̀rẹ̀ láti inú ìdílé wá. and this church started from each family, Láàárín ọkọ àti aya from husband and wife àti àwọn ọmọ. and their children. Èyí ni ibi tí ìjọ ti bẹ̀rẹ̀. That is where the church started. Nígbà tí ìjọ bẹ̀rẹ̀ láti inú ìdílé. When church started from family, Òun ló tẹ̀síwájú tó di gbígbòòrò nígbà tí gbogbo ìdílé wá kó ara wọn jọpọ̀ láti jọ́sìn then sí it Ọlọ́run. continued to be multiplied and become where all families gather to worship on Àwọn God. ìdílé tí a fi rà padà. These are the families that has been redeemed. Wọ́n wá kó ara wọn jọpọ̀ nínú gbọ̀ngàn ńlá. They will now put themselves together in a big auditorium Láti bẹ̀rẹ̀ sí ní jọ́sìn sí in Ọlọ́run. order to fellowship unto Almighty God. Èyí ló fa ìkórajọpọ̀ ọlọ́pọ̀ ènìyàn nínú gbọ̀ngàn ńlá kan tí a kó ara wọn jọpọ̀ sí ti ń yin Ọlọ́run. This is what has now come to be a people coming together in a place where we call a church, where we worship Èyí ni God. a wá fi ní orúkọ fún gbọ̀ngàn kọ̀ọ̀kan bí ìgbà àpọ́sítélì ti Kristi, bí ìgbà àpọ́sítélì ti Kristi, bí ìgbà àpọ́sítélì ti Kristi náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí àwọn bíi kátólíìkì, àwọn bíi Anglican, àwọn bíi sẹ̀lẹ̀ àti kérúbù. And this is what now metamorphosed into different churches that are given different names, just like Christ Apostolic Church, the Apostolic Church, the Celestial Church of Christ, the Catholic Church, and all other churches. Gbọ̀ngàn yìí ni à ń sọ ní orúkọ. It is this gathering that we are naming. Ṣùgbọ́n èmi àti ìwọ ni Ọlọ́run retí wípé kí a jẹ́ ìjọ fún But òun. it is you and I that God is expecting that we should be a church unto Him. Ọ̀nà tí a tẹ̀lé gbà láti jẹ́ ìjọ fún un ní ìgbà tí a bá ti rà wá padà nípa ikú àtàkì ìdíje. And the only way we can be a church unto God is when we are being redeemed and come into this Christ life. Ìbéèrè mi nìyí o. This is my question. Ìjẹ́ àti ra ìdílé rẹ padà. Is your family redeemed? Ìjẹ́ àti ra ìdílé mi padà. Is my family redeemed? Tí a bá wá wò pé ìjẹ́ àti ra ìdílé wa padà. And when we are looking at it as is our family redeemed? Ẹ jẹ́ kí a túbọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara wa gẹ́gẹ́ bí ẹnì Now kọ̀ọ̀kan. let us start from each one of us. Ìjẹ́ àti ra ọ̀ padà. Have I been redeemed? Ìjẹ́ ò ti di ẹni ìràpadà. Have we become a redeemed person? Ìràpadà tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. The Savior we are talking about here. Òun ni yóò mú kí èmi àti ìwọ tí a ṣẹ́pá ṣẹ́sẹ̀ fún Jésù ẹni tí ó wá gba ayé rà. That is what will make all of us to be under Jesus Christ that has come to redeem the world. Nígbà tí a bá ti di ẹni ìràpadà. By the time we have become a redeemed one, Ìgbé ayé ẹ̀ṣẹ̀ yóò di ìríra fún wa the pátápátá. sinful life will become something we hate completely. A ò ní máa dẹ́ṣẹ̀ mọ́. We will not go into sin A máa gbé again. ìgbé ayé tí ó mú inú We are Ọlọ́run. going to live a lifestyle that gladdens the heart of Ṣùgbọ́n tí God. a kò bá tí ìrà wá padà. By the time we are not saved, Ìgbé ayé wa yóò kún fún òkùnkùn biribiri. our lifestyle will become that of serious darkness. Ìgbé ayé wa yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀. It will be full of serious sin. Nítorí wípé a kò tí ì ṣiṣẹ́ ìràpadà nínú ayé wa. Because the work of salvation has not been done in our Ẹ̀sùn lives. tí Jésù ṣe fún èmi àti ìwọ. Let us look at what Jesus Christ did for you and Gẹ́gẹ́ bí I ìjọ, as a church. ohun tí Jésù olùgbàlà ṣe. What Jesus Christ Gẹ́gẹ́ bí did ìjọ fún wa. as a church unto us. Jésù nínú ìfẹ́ rẹ̀ sí wa. Jesus Christ in his loving kindness Ó unto fi us. ara rẹ̀ fún wa. He gave himself unto us. Mo ń sọ̀rọ̀ yìí nínú ìwé Éfésù I'm yẹn. talking about the same book of Ephesians, Orí karùn-ún chapter 5, ní ẹsẹ̀ ìkáǹdọ́gbọ̀n sí ìkẹrìndínlọ́gbọ̀n. verse 15 to 16. Verse 25 to 26. 25 to 26. Níbí yìí ni ó ti fi hàn wá wípé This is where it showed unto us Jésù fún ara rẹ̀. that Jesus Christ Ó himself fi ìfẹ́ rẹ̀ hàn sí wa has shown us the loving láti kindness fi ara rẹ̀ fún wa. in order to give unto us himself. Ẹ jẹ́ kí n kà báyìí. Let me read it now. Ó ní ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ tó sì fi ara rẹ̀ fún un. Mò ń ka ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Kí òun tó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. Verse 26, that he might sanctify and cleanse it with the washing of water by his word. Nípasẹ̀ ìfẹ́ tí Kristi ní sí wa gẹ́gẹ́ bí ìjọ, Through the loving kindness that he has unto ó us, fi ara rẹ̀ fún wa. he has given himself Ó unto kú us. lórí igi àgbélébùú. He died on the cross. A kàn ní so. He was nailed. Adé ní adé He ẹ̀mí. was given that crown of thorns. A fún ní ọ̀fọ̀. He was pierced too, Tìtorí wípé because ó of fẹ́ràn wa. he loved us. Torí wípé Because ó of fẹ́ mú ohun kan jáde nínú he ayé wa. wanted to bring something out of our Ohun lives. tó sì fẹ́ kú jáde náà ní wípé And what he wanted to bring out of our kí ó lè lives sọ wá di mímọ́ so that he make us holy nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. through his word, Kí ó lè ṣe wá pé so that he
it will make us accurate nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. through His word. Bíbélì wípé The Bible says ó rán ọ̀rọ̀ rẹ̀. He sent His Ó word. mú wọn lára dá. The Lord healeth them Ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. and saved them from their destruction. Ó gbà wọ́n kúrò nínú ìparun wọn. Save them from their Ìjọ destruction. ọ̀rọ̀ Ọlọ́run tí èmi àti ìwọ́n gbọ́ wọ̀nyí. The word of God that you and I were listening to Ìjọ ó ti gba ẹ̀ṣẹ̀ kúrò ní ọwọ́ wa. taking away things from us. Ọlọ́run mú ọ̀rọ̀ rẹ̀ wá fún wa. God has brought us His own word Kí a bá lè di ẹni so ìgbàlà. that will become a redeemed one. Kí a bá lè bọ́ lọ́wọ́ àjàkálẹ̀ àrùn So àpáyà. that will be redeemed from that of the problem of hell. Ìwọ̀nba ní àjàkálẹ̀ àrùn tó wà nínú ayé. That one we are explaining in this world is just a little one. Àjàkálẹ̀ àrùn tí inú ayé yóò dópin. That firstness of the world will come to an end one day. Ṣùgbọ́n ìbànújẹ́ tó wà nínú rẹ̀ nìyí. But the problem that is there is this. Bí ènìyàn bá bọ́ lọ́wọ́ àjàkálẹ̀ àrùn sínú ayé. This one is saved from that of the world. Tí ó bá lọ sínú àjàkálẹ̀ àrùn tí ọmọ àpáyà lò. Go to that pestilence of that hell. Irú ẹni bẹ́ẹ̀ ṣe ayé wa. That person is very unfortunate. Kí a má bàa nípa àti ìpín. So in order for us to have our own portion, Nínú àjàkálẹ̀ àrùn ọmọ àpáyà. that pestilence of that hell, Nínú ìparun ayérayé yẹn. the destruction of the Ní eternity, Jésù yẹn ṣe fi ara rẹ̀ and fún wa. that's why Jesus Christ did himself Tí unto ó bá lè us, sọ wá di mímọ́. so that it will make us holy. Jẹ́ kí n béèrè yìí o. We ask this question. Ṣé o lè ní orí ọ̀fẹ́ We need to have that grace láti darapọ̀ mọ́ ìjọ tó lógo? in order to meet with the church that has glory. Ṣé o lè darapọ̀ mọ́ ìjọ tó lógo lókè? We will be able to meet with the church that has glory up there. Nígbà tí àwọn ìjọ tó lógo bá péjọ lọ́rùn. By the time we have the churches that has glory, by the time they gather together in Nígbà tí heaven, àwọn ẹni ìràpadà bá péjọ by lọ́rùn. the time the redeemed ones are gathering together in heaven, Nígbà tí àwọn ènìyàn mímọ́ bá péjọ by the lọ́rùn. time the holy people are now gathering together in heaven, Àwọn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ mọ́ nígbà tí wọ́n bá péjọ lọ́rùn. people that have been sanctified with God's word, Ṣé by the time they ó lè wà ní àárín wọn pẹ̀lú you wọn? will be able to be part of them. Ṣé ó lè ní orí ọ̀fẹ́ láti wà láàárín àwọn ìjọ tó lógo lókè? You will have that opportunity to be among the church that has glory in Ó ṣeé heaven. ṣe kó o wà nínú ìkórajọpọ̀ ti ayé. It's possible for you to be in the gathering of this world. Ìyẹn ni wípé kó o ní ìjọpọ̀ pàtàkì tó ń lọ nínú ayé. We are talking about when you have a particular church you are attending. Èyí kò tí ì sọ bí kò tún wà láàárín àwọn ìjọ tó lógo That lókè. one has not counted you among those people that are part of those people that have the church or that has glory. Kó o tún lè wà láàárín àwọn ìjọ tí a ń sọ̀rọ̀ rẹ̀ By the yìí. time you are part of this church we are talking O gbúdọ̀ about, gba Jésù ní Olúwa àti you olùgbàlà must rẹ̀. accept Jesus Christ as your Lord and Kí Savior. o bá lè bá Jésù rìn nínú ayé níbí In yìí. order to walk with Jesus Christ in this world Ìdí here, ni wípé àwọn tí a ti rà padà ní Jésù fẹ́ mú lọ bí the ìjọ. thing is that people that have been redeemed, they are the ones that God wants to take away as a church. Àwọn tí yóò wà lọ́run ni àwọn aláìlábà wọn pẹ̀lú Jésù. Those that will be in heaven, they are the ones that has no blemish. Àwọn aláìní àléébù. Those ones without blemish. Àwọn pípé. Those ones that are accurate. Àwọn tó jẹ́ mímọ́. Those ones that are holy. Àwọn tí wọ́n ti gba Jésù ti kú tìyè. Those that have accepted Jesus Christ with their life and Àwọn tí death. wọ́n fẹ́ láti bá Ọlọ́run rìn láì wo ohun ayé Those yìí. who want to walk with God without looking at the worldly things. Àwọn tí ìfẹ́kúfẹ́ ayé tí ò ní gba ọkàn wọn kúrò lọ́dọ̀ That Jésù. worldly things can never take their heart from Jesus Àwọn Christ. nìkan ni yóò wà lọ́dọ̀ Jésù ní ìjọ bí ìjọ tó lógo. They are the only ones that will be with Jesus Christ as the church that has glory. A ti là ń kó àwọn kan nínú ayé tí a wà I am yìí. hearing some people in this world Wọ́n ní àwọn ni successful minister of God. that they are the successful, they are the ones that are successful as ministers of God. Àwọn wo ló ṣe àṣeyọrí nínú ayé gan? Who are those that are successful in this world? Ìdí àṣeyọrí wà nínú ayé gan tí a Those ṣe. that are success in the world we are talking Tàbí about. sọ fún ọ wípé wọ́n tẹ̀ ti ṣe àṣeyọrí. I even told them that they are successful already. Ṣé torí mọ́tò tí wọ́n kó jọ ni wọ́n ṣe ni pé wọ́n ṣe àṣeyọrí? Because of the fleet of cars that they have. Tàbí onírúurú àwọn aṣọ ńlá lọ́wọ́ iyebíye tí wọ́n kó jọ? Many big garments that are very costly that they have. Ṣé torí ilé tí wọ́n níjọ àgẹran ni wọ́n ṣe lérò wípé wọ́n ti ṣe àṣeyọrí? Only because of various mansions they are building that they see themselves as Kò successful. tí ì sí ẹni tó ṣe àṣeyọrí ní ayé òdìgbà tí a bá ní There ọ̀run. is no one that is successful yet in this world until we get to heaven. Ọ̀run ni àṣeyọrí wá wà. Our success is in heaven. Ó dẹ̀ nígbà tí a bá débẹ̀ bí ìjọ tó lógo. And it is until we get to that place as a church that has glory. Àwọn ènìyàn wọ̀nyí ni Jésù ń bọ̀ wá mú lọ. These are the people that Jesus Christ is coming to take Láti away. mú lọ sí ọ̀dọ̀ ara To rẹ̀. take them away unto him. Ní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n ìwé Éfésù yẹn mò ń kà lẹ́ẹ̀kan sí. I'm reading that verse again. Ó ní kí ó lè mú wọn wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tó lógo ní àìní àbàwọ́n tàbí àlébù tàbí irú kan báwọn ni ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. That he might present it to himself a glorious church, not having spot or wrinkle or any such thing,
but that it should be holy and without Ó blemish. fẹ́ mú wọn wá sí ọ̀dọ̀ He rẹ̀. wanted to bring them to him. Ṣùgbọ́n àwọn ìjọ tó lógo ni. But we are talking about church that has glory. Ó fẹ́ mú wọn wá máa bá a dé. He wanted to bring them so that they will stay with him. Ṣùgbọ́n àwọn ìjọ tó lógo ni. But we are talking about church that has Kì í glory. ṣe ìjọ tó turọ́. No, we are not talking about church that lies. Kì í ṣe àwọn alágbèrè. We are not talking about fornicating Kì churches. í ṣe àwọn oníjà. We are not talking about fighting Kì í churches. ṣe àwọn tó kún fún èké. We are not talking about coughing Kì í churches. ṣe àwọn tí ayé wọn kún fún ẹ̀gbin àti We are òwò. not talking about the people whose lives are full of blemishes. Ṣùgbọ́n àwọn ẹni tí a ti rà padà. The people that have been redeemed. Kì í ṣe bí ìjọba bá ṣe tóbi tó ló fi hàn wípé a ti ṣe ìjọba lógo. It is not as big as the size of our church that will make us a glorious Kì í one. ṣe bí a ṣe ní àwọn ọmọ ìjọ sí ló fi hàn ìgbé ìjọba ní ògo. It is not how much the people that are fellowshipping in a church that determines how glorious Kì the í church ṣe bí is. àwọn akọni wọ́n ṣe lè kọ orin dídùn tó ló fi hàn ìgbé ìjọba ní ògo. Not as sonorous as the choir will sing that will say that church is a glorious Kì í one. ṣe bí àwọn ènìyàn pàtàkì àwọn ọ̀jọ̀gbọ́n àwọn olówó ṣe wà nínú ìjọba tó ló fi hàn ìgbé ìjọba ní We are ògo. not talking about when we have so many people that are important that are fellowshipping in a God. Àwọn tó lógo nínú rẹ̀ ni àwọn ẹni tí a ti rà padà. Those that are glorious in that church, that the ones that are saved. Ará nínú Olúwa mò ń pè ọ́ lónìí. Brethren, I'm calling you Kó now. o má darapọ̀ mọ́ àwọn ẹni tí a ti rà padà. To come and meet with people that have been Kí o saved. lè jí ọ̀kan lára àwọn ìjọ tó lógo lórí Let rẹ̀. us be a part among those people, the church that are glorious. Ká Jésù lólúwa tó olùgbàlà ẹ lónìí bí òkò kò má ti ṣe bẹ́ẹ̀. And as your Savior, if you have not done Tó that. o bá bẹ̀ sí ní Jésù olúwa tó olùgbàlà rẹ tó mú ìdúró rẹ tó o bá lè darapọ̀ mọ́ ìjọ tó lógo. If you have accepted Jesus Christ as your Lord and Savior, you must hold your stand so that you be part of glorious Tó o church. má ṣe jẹ́ kí ohun ayé yìí kó mú ọ kúrò níwájú Not Ọlọ́run. allow any worldly thing to take you away Tó from o má God. ṣe fàyíká ìjì àkókò yìí kó mú ọ kúrò níwájú Allow Ọlọ́run. the storm of this present time to take you out from God. Dúró lórí ẹsẹ̀ rẹ̀ Stand on your kí legs o lè bá Ọlọ́run rè títí dé in òpin. order to walk with God till the end. Ṣùgbọ́n bí ìwọ kò bá tí ì ní Jésù, But if you have not accepted Jesus, lọ́wọ́lọ́wọ́ báyìí ní àǹfààní tó o ní mọ́. presently this is the time you have. Ìṣẹ́jú kan síbi tí a wà yìí lè fẹ́ jù fún ọ. The minute to this time may be too late. Dọ̀wọ́ ayé rẹ fún Jésù. Release your life unto Kó Jesus. o jẹ́ kí Jésù bẹ̀rẹ̀ sí ṣàkóso ayé rẹ. Let Jesus Christ be the controller of your Kó life. o lè jẹ́ ọ̀kan nínú àwọn ìjọ tó lógo lókè. To be part of glorious church. Nígbà tí ayé yìí bá parí, By the end of this tí a lè year, kà ó yẹ pẹ̀lú àwọn àyè. so that you be counted worthy and with people that are worthy. Àdúrà mi ni wípé My prayer is this. Ọlọ́run yóò mú èmi àti ìwọ́délé. The Lord is going to take you and I to A ó sì kà wá yẹ lókè. and you are going to be counted worthy. Nígbà tí àwọn àyànfẹ́ bá péjọ lókè, The time the people that are following with God, they are gathering on the tí heaven. wọ́n bá ń pe orúkọ By Ọlọ́run, the time they are now counting the àdúrà mi ni wípé prayer is that orúkọ wa kò ní sọnù our láàrin names will wọn. not be found wanting among Kí them. Olúwa tó kún ọ̀rọ̀ rẹ̀. Lord, let it go Ẹ jẹ́ well. ká jọ gbàdúrà. Let us pray. Ẹ já sọ fún Let Ọlọ́run. us pray God. Olúwa, My God, mo yọ̀dọ̀ ọkàn mi fún ọ I lónìí. release my heart unto you today. Wá gba ìjọba ọkàn Come mi. and take over the government of Wá gba ìjọba ayé rẹ láti òní lọ. control my life today. Ìwọ tó bá ní kó ti fi ayé rẹ fún You Jésù. know you have accepted Jesus Christ as Ó your ṣe Lord. gbàdúrà yìí náà báyìí wípé Say the prayer like this. Olúwa ẹsẹ̀ mi má jẹ́ ó yẹ. Don't let my legs be Mo fẹ́ wà dragged. pẹ̀lú àwọn ìjọ tó lógo lókè. Same with the glorious church in Ẹgbọ́n heaven. sókè orí ẹja jọ gbàdúrà. Lórúkọ Jésù. Bàbá ní orúkọ Jésù olùgbàlà. Ọlọ́run mo fẹ́ kó ràn mí lọ́wọ́. Mo fẹ́ kó mú mi dúró. Kó o lè mú mi darapọ̀ mọ́ àwọn ìjọ tó lógo lókè. Ọlọ́run kàlẹ́ mú mi dúró ẹsẹ̀ mi má jò yẹ. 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 Olúwa kú àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa. Ní orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run wa. Ọlọ́run a ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa rú ọ̀rọ̀ rẹ ní agbára. Nínú ọkàn wa lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ kò ṣiṣẹ́ agbára. Ẹ̀mí mímọ́ máa gba ọkàn wa. Lórúkọ Jésù máa gba ọkàn wa. Láti òní yìí lọ fẹ́ kó ràn wá lọ́wọ́ kó mú wa dúró kí a lè darapọ̀ mọ́ ìjọ tó lógo níkẹyìn. Lórúkọ Jésù lọ bá ràn wá lọ́wọ́. Gbogbo agbára ẹ̀ṣẹ̀ nínú ayé wa Ọlọ́run pa wọ́n fún wa. Ọlọ́run gbà wá lágbàtà. Níkẹyìn ayé wa lórúkọ Jésù olùgbàlà mọ́jà kábàámọ̀. Ìyá délé ògo sí. Ògo ni fún Ọlọ́run wa. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní ìtẹ̀síwájú àdúrà wa, Confirmation of our prayer. a ó gbóhùn sókè. We are going to raise our voices. A ó sọ fún We are Ọlọ́run. going to tell God. Olúwa, nínú ìjọ ológo, báyẹ̀ ẹ̀yẹ ni àwa tè. Ó yá àdúrà. Olúwa nínú ìjọ ológo, báyẹ̀ ẹ̀yẹ ni àwa tè. Nínú ìjọ ológo,
olúwa má jẹ́ jẹ́ ní àwátì olúwa kàníyẹ olúwa kàníyẹ olúwa kàníyẹ ní ìjọ ológo olúwa kàníyẹ olúwa kàníyẹ olúwa kàníyẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa àmín àmín àwọn gbóòsókè àwọn sọ fún Ọlọ́run olúwa má jẹ́ ìṣàṣedànù láyé olúwa má jẹ́ ìṣàṣedànù láyé nínú gbogbo iṣẹ́ ìsìn mi nínú gbogbo iṣẹ́ òjò mi nínú gbogbo ìdáwọ́lé mi olúwa má jẹ́ ìṣàṣedànù olúwa wá ràn mí lọ́wọ́ ó yá ká ní gbogbo gbàdúrà lọ Jésù olúwa wá ràn mí lọ́wọ́ má jẹ́ ìṣàṣedànù láyé nínú gbogbo ìdáwọ́lé mi nínú gbogbo iṣẹ́ ìsìn mi nínú gbogbo tí mo ṣe pátápátá olúwa má jẹ́ ìṣàṣedànù olúwa má jẹ́ ìṣàṣedànù olúwa ràn mí lọ́wọ́ olúwa ràn mí lọ́wọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa wàá sọ fún Ọlọ́run báyìí olúwa mo lọ nínú àjò ọ̀sẹ̀ yìí àánú tí kò sí ìgbàlù rẹ̀ rí olúwa gbèrèdè sí mi ìrànlọ́wọ́ ńlá láti òkè wá olúwa sọ ọ́ kalẹ̀ fún mi nínú àjò tí ọ̀sẹ̀ yìí jẹ́ mójú rere pàdé ó yá gbóhùn sókè gbogbo àdúrà lórúkọ Jésù mo lọ sí àjò tí ọ̀sẹ̀ yìí àánú ńlá tí kò sí ìgbàlù rẹ̀ rí olúwa ó yá gbígbà sí èmi ayé àtàwọn ọmọ mi olúwa ojú rere àti òkè wá ìrànlọ́wọ́ láti òkè wá olúwa rí àìsí lórúkọ Jésù olúwa ṣàánú rẹ̀ olúwa wà pẹ̀lú mi o mú mi rí àárín rẹ̀ nígbà tó máa parí ní àjò náà ní èdè ológo gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa olúwa gbọ́ àdúrà wa tí a ṣe dáhùn rẹ̀ gbogbo tí a ti bèrè lọ́dọ̀ rẹ̀ lórúkọ Jésù jẹ́ ayé sí ayọ̀ gbà fún ìsìn tí ò ní olúwa gbé ọjà bàbá gba ọpẹ́ wa ìbùkún tí inú rẹ̀ tí a ti nígbà lórúkọ Jésù bàbá májò sọ̀nù mọ́ wa lọ́wọ́ ẹ̀mí wọn mú wa délé ìjọ tí ó lógo tí í ṣe ìjọ Kristi ní ìkẹyìn òun ni akọ wa fẹ́ láti wà níbẹ̀ lórúkọ Jésù olúwa mú wa délé o ká lè máa yìn ọ́ ní orúkọ Jésù Kristi olúwa wa àmín. Jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù olúwa ìfẹ́ mọ́ sí Ọlọ́run lákọ́ sí ẹ̀mí mímọ́ kó máa bá wa gbé láé àti láéláé àmín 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 ní orúkọ Jésù. Bíbélì àjùmọ̀ká ọdún sí mi tí a ti gbà yílà gbogbo òkè ayé nítorí èyí Ọlọ́run kò sí ẹlòmíràn àmín. Àlèlúyà lámẹ́ta àti ògo lámẹ́ta sí Ọlọ́run ìyanu ọ̀yá. Àlèlúyà.